títí láéláé. Lẹ́yìn ọdún kan, nírọ̀lẹ́ ọjọ́ náà, mo ro gbogbo oko tí ń bẹ lágbègbè ahéré mi. Mo lọ já ewé ọ̀pẹ àti ìmọ̀ ọ̀pẹ tútù tí n ó fi bo òrùlé ahéré mi torí èyí tó wà níbẹ̀ ti gbẹ ó sì ti fẹ́ gbọ̀n dànù tán. Mo kó àwọn èyí tó jẹ́ gbígbẹ sílẹ̀, mo sì bẹ̀rẹ̀ sí kó wọn lórí ara wọn fún sísun. Bí mo ṣe ń kó wọn lórí ara wọn yìí ni wọ́n ń ga sókè sí i. Ǹjẹ́ kí n sì bẹ̀rẹ̀ kó ìmọ̀ ọ̀pẹ gbígbẹ mọ́ èyí tí mo ti kó jọ tẹ́lẹ̀ ni mo gbójú sókè rí òkú èèyàn lórí ẹ̀. Mo wojú ẹni náà títí n ò dá a mọ̀. Ó pẹ́ díẹ̀ kí n tó mọ̀ pé òkú bàbá mi ni. Wọ́n ti yọ eegun 9 ibi fọ́nrán rẹ̀ títí dé ibi àyà. Àwọn egungun yìí ni wọ́n dì sínú aṣọ pupa tí wọ́n gbé kọ́ ọ lọ́rùn. Òkú tí mo rí kì í ṣe òkú ọjọ́ kan torí ó ti ń jẹrà. Ẹran ara rẹ̀ sì ń já bútẹ́. Ó tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí ro bí ọ̀rọ̀ náà ṣe dùn mí tó. Ó ṣe ká mi lára tó. Bí ó sì ṣe bà mí nínú jẹ́ tó. Pẹ̀lú bí n kò ṣe rí bàbá mi láàrin ọdún kan yìí, n ò lérò pé ó kọ̀ mí. N ò lérò pé ó lè fi mí sílẹ̀ kó lọ láì wẹ̀yìn wò. Ní gbogbo ìgbà tó bá ti ń lọ lórí ẹṣin rẹ̀ ni ó máa ń wẹ̀yìn wò mí títí tí ẹṣin rẹ̀ ó fi rìn débi tí ò ti ní rí mi mọ́. Síbẹ̀ ní gbogbo alẹ́, lálaalẹ́ ni mò ń fún ara mi nírètí pé bàbá mi ó padà wá. Yóò tún sọ̀kalẹ̀ lórí ẹṣin funfun rẹ̀ pẹ̀lú ẹ̀bùn tuntun. N ó tún lọ dì mọ́ gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe. A ó dẹ̀gbẹ́ ẹran tí n ó jẹ fún oṣù kan. A ó jọ tayò nírọ̀lẹ́ ọjọ́ tó bá dé. N ó béèrè ìdí tó fi pẹ́ kó tó dé, yóò sì ṣàlàyé fún mi. Yóò fi ara pa mi títí tí oṣù kan ó fi tún pé tí yóò padà lọ. Lẹ́yìn oṣù kan ni yóò tún padà wá. Ẹran tá a jọ dẹ̀gbẹ́ rẹ̀ ó ti tán nígbà náà. A ó tún dẹ̀gbẹ́ òmíì lọ. A ó ṣe gẹ́gẹ́ bí a ti máa ń ṣe títí tí yóò fi tún padà. A ó ṣe èyí títí tí ọdún 4 ó fi pé, tí n ó pé ọmọ 20 ọdún. Nígbà náà ni yóò mú ìlérí rẹ̀ ṣẹ, tí yóò mú mi lọ sí àárín ìlú, tí yóò fi mí hàn gbogbo èèyàn pé èmi ni ọmọ òun, tí yóò mú mi lọ sí agboolé ìbú kí wọ́n kọ ìlà ìpàrí àṣẹ fún mi. Nígbà náà kò ní nílò kí a máa rí ara wa lóṣù kọ̀ọ̀kan mọ́. Ojoojúmọ́ la ó máa ríra wa. Ojoojúmọ́ la ó máa tayò. Bó bá sì wù wá, a lè tún dẹ̀gbẹ́ lọ. O ò lè ro bí ọ̀rọ̀ náà ṣe rí lára mi. O ò lè mọ bí ó ṣe ká mi lára tó. Bí ó sì tún ṣe dùn mí tó, ọ̀rẹ́ mi, ìwọ kò lè mọ̀. Mo lọ gbẹ́ ilẹ̀ tí n ó sin bàbá mi sí. Nígbà tí n ó sì fi ṣe tán, ọjọ́ ti bora. Mo gbìyànjú láti gbé òkú bàbá mi lọ síbi ilẹ̀ tí mo gbẹ́ ṣùgbọ́n kò ṣeé ṣe. Bí mo ṣe fa ọwọ́ rẹ̀ sókè ní awọ rẹ̀ ń bó mọ́ mi lọ́wọ́. Mo tún gbìyànjú àti gbé e níbi èjìká, bẹ́ẹ̀ ni ọwọ́ ọ̀tún rẹ̀ yọ mọ́ mi lọ́wọ́. Gbogbo ara rẹ̀ ló ti ń ṣèdín. Mo gbé apá náà lé láyà. Mo sì lọ fọ ọwọ́ mi. Mo kọ́kọ́ wọ inú ilé lọ náà láti lọ ronú ohun tí n ó ṣe. Nígbà tó yá ni mo ronú kan igi ọparun. Lẹ́sẹ̀ kan náà ni mo mú àáké mi. Mo lọ síbi tí igi ọparun pọ̀ sí. Mo lọ gé e padà wá sí ibùdó mi. Ìgbàgbọ́ mi ni pé igi ọparun yìí ni n ó so papọ̀ bí ilé kékeré tí n ó fi rí bàbá mi tì dé inú kòtò tí mo gbẹ́ fún un. Nígbà tí n ó fi padà dé,
mo bá ẹyẹ kánnakánná méjì níbi òkú bàbá mi tí wọ́n ń ṣá a lójú jẹ, tí wọ́n ń ṣá a jẹ níbi igbá àyà. Inú bí mi kọjá sísọ. Bóyá ìbínú ni tàbí ìbànújẹ́, tàbí ká sọ pé méjèèjì ló ṣe mí papọ̀ lákòókò kan náà. Ọ̀kan nínú agbára tí bàbá mi ń gbélé mi lọ́wọ́ ni agbára láti sọ òkò tí ó sì ṣáná lọ bí ọta Ṣàngó Olúkòso. Mo sáré ṣa òkúta méjì, mo sì fi ìbínú jù ú sí àwọn ẹyẹ méjèèjì yìí. Òkúta mi ṣáná lọ bí ẹdun àrá, ó sì lọ fọ́ orí àwọn ẹyẹ méjèèjì túká. Kí ni wọ́n tiẹ̀ ń wá ká lálẹ́ nígbà tí gbogbo ẹgbẹ́ wọn ti wá ibi wọ̀ sí? Láti ìrọ̀lẹ́ tí mo ti rí òkú bàbá mi, n ò sunkún o. Pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀, síbẹ̀ mo ṣì ń lè dé mọ́ra. Àwọn ẹyẹ kánnakánná yìí gan-an ni wọ́n wá pa mí lẹ́kún. Bàbá mi ají dára bí egbin. Ọkùnrin wọ̀ bí ọjọ́ rọ̀ wálẹ̀. Gbogbo ara kìkì ẹwà, ají tàn bí ìràwọ̀. Ẹni obìnrin kò lọ́nà tó bú púrú sẹ́kún. Ó ní bẹ́lẹ̀ yìí ò bá jọkọ ẹni, àṣà tí ẹ̀ lè jálè ẹni. Akínkanjú ọkùnrin ló wá dẹni tí ẹyẹ oko ń fi awọ rẹ̀ panu. Pẹ̀lú gbogbo ọgbọ́n tí mo dá, síbẹ̀ òkú yìí ò ṣeé gbé fún mi, kò ṣeé tì, ó wúwo rinrinrin. Mo ní láti dáná sun òkú bàbá mi ni o. Mo sun pẹ̀lú àwọn ẹyẹ kánnakánná méjèèjì. Mo kó eérú rẹ̀ sínú ìkòkò ńlá tó rà wá fún mi. Mo fi ọ̀kan lára àwọn agbádá rẹ̀ tí ń bẹ nínú ilé wé ìkòkò náà. Ìkòkò yìí ni mo sin sínú kòtò tí mo gbẹ́ rọ́pò bàbá mi. Mo wá rí igi ọparun 4 mọ́lẹ̀ yíká ibẹ̀ láti fi sàmì ojú orí yìí. Bí mo ti ṣe tán ni òjò bẹ̀rẹ̀ sí í rọ̀. Òjò náà rọ̀ gidi. Mo wọnú ilé lọ, mo sì sunkún títí tí mo fi sùn ni. Mo lálàá rí bàbá mi lóru ọjọ́ náà. Mo rí i pé ó dé bí ó ṣe máa ń dé. Mo lọ dì mọ́, a sì jọ wọnú ilé lọ. Mo rí i pé òjò pa á wọlé ni lójú àlá yìí. Aṣọ rẹ̀ sì tutù. Mo mú ọ̀kan lára àwọn aṣọ rẹ̀ tó wà nínú ilé fún un. Aṣọ tí mo mú fún un yìí gan-an ni mo fi wé ìkòkò tí mo fi sin lójú ayé. Mo rí i pé òtútù ti ń mú un lójú àlá yìí. Ó bọ́ aṣọ rẹ̀ tí òjò ti pa, ó sì wọ agbádá ńlá tí mo fún un. Ó ká agbádá náà mọ́ra. Mo wí fún un pé mo ṣẹ̀ṣẹ̀ fọ agbádá náà lánàá ni. Ó rẹ́rìn-ín, ó sì mírí sókè sílẹ̀ bí ó ti ń wí pé o ṣeun. Àtàndá ìbún ọmọ ìyáyọ̀, o ṣeun. Inú mi ń dùn bí mo ṣe ń wo ojú bàbá mi. Ó ń rẹ́rìn sí mi, èmi náà sì ń rẹ́rìn sí i. N ò mọ̀ pé ojú àlá ni mo wà. N bá mọ̀ pé ojú àlá ni, n ò bá ti wá ọ̀nà àti má lè jí sáyé mọ́. Mo jí sáyé tán kí n tó mọ̀ pé gbogbo nǹkan ti parẹ́ mọ́ mi lójú. N ò tún lè fojú kan bàbá mi mọ́ láé láé.